Arafah ni àwọn sàbí wà jẹ́ náà pẹ̀lú òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam kunna wuqufan amadu lọ́dọ̀ Ànábì sallallahu alaihi wasallam bí Arafah ní Arafah láwà náà dídúró tí wọ́n dúró yìí ó fi wáyé pé tí wọ́n bá ní tí wọ́n bá dé Arafah alálàájí náà ọmọ gbọ́yẹn bàbá wà ní Arafah tẹ́yìn pé Arafah kéwúlà ń pè òun ṣùgbọ́n Yorùbá náà máa ń pè ní Arafah jábà ń pè kó lè báyìí dáadáa wọ́n ẹni tó bá dé Arafah bó ló yẹ kó sí nínú kó jókòó nínú kọ́ ọ̀nà ọ̀rọ̀ èwo ni súnnà gan máa sọ wípé ká náà rò ká dúró iná ní súnnà tẹ́sẹ̀ bá ru ẹ́ lọ́wọ́ tó jókòó ló fi jẹ́ sí pé bá ń ka gbogbo tíra àwọn fíkì tí wọ́n bá ń sọ arkanul hajj al-wuqufu bi Arafah wọ́n sọ pé al-wusulu bi Arafah wọ́n sọ pé al-julusu bi Arafah wuqufu ni tí wọ́n bá sì ní waqafa ó yàtọ̀ sí qama waqafa qama kí ìyàtọ̀ sí láàrin waqafa àti qama kí sì ní ìyàtọ̀ sí láàrin jalasa àti qa'ada àwọn elédè lárúbáwá ìlú Islam wọ́n máa differentiate láàrin méjèèjì bẹ́ẹ̀ náà ni bí a ti ń sìnkún yà láàrin jalasa qa'ada bẹ́ẹ̀ náà láàrin sí yàtọ̀ láàrin qama àti gini àti waqafa wọ́n ni kunna inda nabi sallallahu alaihi wuqufa inda nabi sallallahu alaihi wasallam bi Arafah adúlọ́dọ̀ annabi sallallahu alaihi wasallam ní Arafah nígbà táwọn wá láwọn adúlọ́dọ̀ annabi l'Arafah ni bóòlù annabi ṣe ń ṣe sáwọn jókòó ẹ̀dá mìíràn nígbọ́ wọ́n jókòó tí wọ́n no wọn bọ́lọ̀ jókòó annabi kọ́kọ́ kórìíra kún òjókòó wá dìde wájú sallallahu alaihi wasallam náà sọ nítorí di eléyìí ìdúró lànàbì náà wà sallallahu alaihi wasallam torí pé kí lọ́bàá táwọn sàbẹ́ fi dúró ń jọ náà wọ́n rí ẹni tí àwọn fẹ́ tẹ̀lé lẹ́yìn kó náà ṣe kí ni òun náà dúró àwọn náà fi dúró ìyẹ́bù tá a bá wà ní Àrafah tá a bá ń ṣàdúrà ń bẹ̀ dídé ni ìwọ tó ń lọ hajj lọ́dún tó lọ ń ká ọmọ ẹni tí ó lọ hajj jàǹfààní Àrafah rẹ dáadáa má bá wọn jókòó má ṣe bí àwọn ará Nàìjíríà kan tí má ṣe gbogbo wákàtí tí wọ́n lò ní Àrafah orí ìjókòó ní a máa wà wọ́lá mọ́ fẹ́ tọ ọ̀pọ̀lọpọ̀ state tí ìbá sọ́dọ̀ àwọn north díẹ̀díẹ̀ láti máa rí kọ̀ọ̀kan ní àwọn state ilẹ̀ Yorùbá ìwọ tó ń gbọ́ mi tọ́lọ́nkú ti yí ọ yìí ìwọ béèrè ó rí pé ìjókòó ní ọ̀pọ̀lọpọ̀ wọn wà àfihàn kọ̀ọ̀kan tó bá tẹ̀lé wọn lẹ́yìn tẹ́sìn yé ìwọ̀n rárá dìde ń tiẹ̀ ìjókòó ni tí a bá wà ní Àrafah àdúrà lè yẹn máa ń ṣe àní kankan dámà sí kama yìí lọ́n kama pè lọ́n ká gbàgbé ara wa Ànábì wa alẹ́ sọ̀rọ̀ tó sọ nígbàtí wọ́n ròyìn bá nàbí ṣe ṣe ní Àrafah sallallahu alaihi wasallam nígbàtí wọ́n gbàrí wáyà wá bá nàbí ṣe ní Àrafah Ànábì ń ṣàdúrà ó ṣàdúrà débi pé aṣọ ìhìrámù jábọ̀ sallallahu alaihi wasallam aṣọ ìhìrámù ta aṣọ àdàbúrà ó jábọ̀ wọ́n tó wá ń mọ̀pọ̀ jábọ̀ ga sọmọ̀bù tí yàn bá dé hálù kan kọ̀ndíṣàn kan ó ní mọ́ tí ń ṣẹlẹ̀ mọ́ torí pé ọkàn rẹ̀ ti dàpọ̀ mẹ́ntọ́n bá sọ̀rọ̀ ti ṣe Allah subhanahu wa ta'ala ìyẹn lẹ́nu ní ọwà dára fàtí wọ́n máa waste time ẹ̀yọ́ máa waste opportunity wọ́n dà wákà tí Nàìjíríà ni wọ́n sọ fún àwọn Yorùbá wọ́n dà wákà wọ́n kọrin wọ́n pín certificate ní Arafah fọlálájì nígbé ọgbà certificate mo ti wá Arafah yẹn o ti dàlájì nìyẹn automatic alert original alert wọ́n mọ̀ ya fọ́tò gbogbo nǹkan tí ò ní láàrin wọ́n máa sí gbogbo àkókò wọ́n máa ṣe wáàsí ẹnikẹ́ni sí wáàsí ọba ti gbọ́ wáàsí tí wọ́n ṣe tó jẹ́ general sermon tí wọ́n ṣe fún gbogbo èèyàn ní Arafah tí wọ́n bá ti ṣe tán kẹ́nìkan túmọ̀ ẹ̀fún yìí wọ́n ti túmọ̀ ẹ̀fún yìí ti tó kò sáà fáà kankan àwọn àfáà náà mọ́ ń tọ́kàn nínú Arafah wọ́n ti máa pẹ́ ilé máa mú sífì máa mú ìkírun ní ó ṣàdúrà báyìí sífì máa mú Iléṣà òun ni ó sì wáàsí àkọ́kọ́ wáàsí ẹlẹ́ẹ̀kejì ọjọ́ Àrafah ìsọjọ́ wáàsí tó bá ti gbóyìn tí wọ́n ṣe general yẹn tán kálukú bí sí pẹ̀lú kí ni àdúrà oríṣiríṣi àdúrà náà wọ́n máa ń ṣe wọ́n máa ha Kùránì gbogbo ẹ̀ la máa gbọ́ tí wọ́n ha Kùránì lé àwọn lọ́wọ́ gbogbo bídíà tí wọ́n ṣe Nàìjíríà wọ́n tó kó wá bẹ̀yẹn wọ́n ha Kùránì lé ara wọ́n máa ké Kùránì tí wọ́n máa kàn bí oyin wọ́n ké yẹn náà wọ́n máa ké yẹn tán àmọ́ kí dàlẹ́ ìlú ń bò mí oríṣiríṣi àwọn ní ẹlẹ́gbẹ́ ayé náà tí wọ́n tún lọ sọ́nà náà wọ́n tún dá gbogbo bídí àti àmà sí Sunday wọ́n tún dá lẹ́ni ara sọ́lẹ̀ àlà Muhammad wọ́n tún ṣe lè náà so ní Arafah àmà dìde náà ni wọ́n sọ̀rọ̀ gbogbo wa náà sí màfí Arafah ààyè ibi tá àti dúró ni tó téèyàn ní ìbá wa bẹ́ sí pé tó orí ibùdó ànábì dúró sí jọ́nà sallallahu alaihi wasallam sórí ẹsẹ̀ ní kì í sórí ẹsẹ̀ orí nǹkan ọ̀gbọ̀n ànábì dúró sí jọ́nà sallallahu alaihi wasallam. Naam. Nígbà táwọn wá láwọn adúlọ́dọ̀ ànábì l'Arafah, adúlọ́dọ̀ ànábì l'Arafah.
dídúró tí wọ́n dúró lórí nǹkan ọ̀gùn àwọn jókòó lórí nǹkan ọ̀gùn ṣùgbọ́n ẹ bá jókòó lórí nǹkan ọ̀gùn wọ́n kà kọ́ pé kí ni ó dúró yìí orí ìlànà ìgbà wọ́n ní kí lọ́bàá tánà fi wà lórí nǹkan ọ̀gùn jọ náà sallallahu alaihi wasallam litakhudhu anni manasikakum jẹ́mọ́ ti pọ̀ jù àwọn tó tẹ̀lé Ànábì lọ hajj jọ náà pọ̀ ṣùgbọ́n wọ́n dúró bẹ́ẹ̀ lórí nǹkan ọ̀gùn kí gbogbo ayé lè bá ṣe kí ni wọ́n lè bá rí ẹgbẹ́ tí ń ṣe tí kì í bá ṣe kí wọ́n lórí nǹkan ọ̀gùn ta ní orí wọn fún wọn ń ṣàdúrà tí aṣọ ìhram aṣọ haram fi jábọ́ tí ó rọpọ̀ tó bá ní so wíwà lọ́ọ̀kan ẹ̀ tí wọ́n náà bá wá lọ tó bá jẹ́ sí pé àyè bá fún tí ò sọ náà láti dúró tàbí kinní kan àwọn náà máa sọgbọ́n rẹ̀ àwa bọ́ sínú mọ́tò àwọn mọ́tò tó kó wa lọ ìyá ìjókòó mẹ́ àwọn náà dúró lórí kinní yẹn lórí nǹkan ọ̀gbìn wé àwòtí tó nìyẹn ẹlòmí ó pé ẹ̀rù ń bá wọn kán bá sí já wọn sílẹ̀ ẹni ọjọ́ kò ní ọkọ̀ ṣùgbọ́n má sí nǹkan méjì kọ́ máa bẹ̀ láwọn ọ̀bà lọ sọ́rọ̀ wáyé abáyé